wọ́n lé lèèyàn dára ó kù wà, ajá òyìnbó dára ó kà ti pẹran fún ni jẹ. Ẹ̀dá tó lẹ́wà tí ò níwà ó ti fà níwà bẹ́wà jẹ́, torí pé kí ni ọlá mọ̀ sí lọ lára ẹni, bẹ́ẹ̀ ẹwà mọ̀ sí lọ lára ènìyàn. Ẹwà tẹ̀ ń wò ni ó dàbí tòmẹ́tò tá a ká lóko tọ́pọ́n tó rẹ̀ dòdòdòdòdòdò, tá a bá kó síbì kan láàrin jọ́ kìíní jọ́ kejì jọ́ kẹta yóò ti bẹ̀rẹ̀ sí sunmi, ẹwà wọn ti lọ. Bẹ́wà ọmọ ẹ̀dá ṣe rí nìyẹn. Ẹwà dá tó wá wà ní ayé tó lẹ́wà tí ò níwà ó ti fà níwà bẹ́wà jẹ́ o. Ẹwà rẹ tí ń gùn ọ́ gàgà tí ń gùn ọ́ gègé tó bá pẹ́ bọ́yá wà padà já ọ síbù tí ò fo tó ò bá fura. Wọ́n ní sùúrù ló gbà. Ẹni tó fẹ́ ṣàtọ́kùn òdì ká tó ṣe bábábá bébébé èdè tí ò ṣe é kọ sílẹ̀, ẹni kọ́ gba sùúrù tó pọ̀. Sùúrù ni la fi ń ṣe kíni la fi ń sọkò obìnrin. Sùúrù ìlàyà ní fi ń pẹ́ lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ẹ̀dá tó wà tí ò ní sùúrù tọgbọ́njọgbọ́n lọ eléyìí gbà ìnígbà tọ̀hún gbà ìnígbà irú wọn pátá ìrìn àjò wọn ní padà kúnlẹ̀ sébù tí ò fo. Sílífà ńlá wa o kò sẹ́ni tá ò lè fẹ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ìlọ̀rọ̀ sì yí fètò oníṣẹ́mọ ibi tó bá ti ta báyọ̀ rẹ wa ò sí túnbẹ̀ ṣe torí pé kíni kúkú òjò kò ní kílé owó o, bẹ́ẹ̀ ni ariwo ọjà ọ̀dà lójú kò ní sọjà ní nǹkan kan. Káláyé tó dáyé ni ọmọ ọ̀dọ̀ ní màsírí ọ̀gá ẹ̀, ọkọ a máa màsírí aya, bẹ́ẹ̀ náà ni aya a sì máa màsírí ọkọ, ọ̀rẹ́ àtọ̀rẹ́ wa máa màsírí ara wọn. Tá a bá wá màsírí ara wa ǹjẹ́ ó di dandan ká tó fáyé rí? Tọ́ iṣẹ́ ọjọ́ kò tẹ́sẹ̀ o, orí abọ́ kò yọ́ké. Ẹ̀dá tó wà láyé tí ò fi irun dúdú ṣiṣẹ́ bó pẹ́ bóyá irun wọn padà fi irin funfun ṣiṣẹ́ nígbẹ̀yìn torí pé kíni ṣíṣe iṣẹ́ kì í pa ni, àìṣe rẹ̀ gan ni jọ̀gbọ̀n. Iṣẹ́ lóògùn ìṣẹ́, iṣẹ́ ìlà fi ṣẹ́gun ìṣẹ́. Ẹ̀dá tó fi ṣẹlẹ̀ tí ò ṣe olúwa rẹ̀ ó padà jìṣẹ́ nígbẹ̀yìn. Báwa ìyá wa ọ̀gá ilé iṣẹ́ ọ̀nà lójì ẹrú ní bàbá o, gbogbo àwọn ọmọ tó wà lákàtà yín ǹjẹ́ bó ṣe yẹ kó ṣe lẹ́ ń ṣe, ǹjẹ́ ìṣojú ṣe ń dédé pẹ̀lú wọn. Ẹja rántí pé ìgbàlá ni ẹnìkan ò nílé ayé o, kò ṣẹ̀dá tó mọ ilẹ̀ tó máa mọ́la. Lórí bá fún pé ohun tá a bá ṣe lẹ́yìn ọ̀rọ̀ ìtàn ni yóò dà gbọ́dọ̀ la o. Mo ní wí fún yín ni ilé ayé tẹ̀ wà yìí ó yí bíríbírí bí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni. Tọ́ bọ̀dá wa màmá wa akíni tán tara kíni òsìkà tán tẹsẹ̀ mọ́rìn orí ẹjọ́ ẹlẹ́jọ́ ni stíkà kúlé tẹ́yìn bá ti rọ́rọ̀ lọ́rọ̀ ẹ fojú wọlé ẹ kìdí òde ẹ wá sí ìdíwọ̀n kọ̀ bí àgbẹ̀ ẹ̀yìn ọ̀rọ̀ lọ́rọ̀ tí sọ ni àtìntọ́da àtìntí ọ̀dà tọ̀ ẹ máa rántí pé bíbélì kan sọ nínú ìwé mímọ́ ó ní tọ̀ abanijẹ́ máa banijẹ́ ìṣó ìjọ tó bá ti dákun àti ìbànìyàn jẹ́ ọjọ́ náà làwọn gbà ọjẹ́ kanlẹ̀ ìwé mímọ́ lọ sọ bẹ́ẹ̀ o ajá òní gbọ́ kẹ́yìn rẹ̀ ọ̀yọ́ o àgbòdẹ̀ nìkan kí wòlé ọ̀sẹ́ ajé òní kàkọ́ ọmọ rẹ̀ ó dúró mo sọ yìí mo dúró ná ó dìgbà kan ná ire o.